لهم المنصورون وإن جندنا لهم الغالبون الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما Allah.
Amen.
Yeah.
Mo ti mo ti mo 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 m
سوره
Honorable local government. Ah, honorable Daddy, Ajide, along with the government. Amen. Say, peace in my be. Hurry, Emma, go, this will do. You don't believe you.
dam sat e woni si su mi bele dere o asi kuru re mi o te gbon ti dam sat olodun ba ko e ma fọ pop go e muslimi e ma fọ pop go. I don't know why you are doing like that. I'm sad. I don't know what is going on, Governor. I don't want to see you. What does it mean? وقال لنا رسول الله قولا Bobby
ikú ní ma ń yọ sí rìsọ́ọ̀tì àìnífẹ́ rìsọ́ọ̀tì tàbákúdù mọ́tù ní ikú ní nítorí pé bá ti dúkọ yìí fáǹfà ní ara wa láti kàn tó báyìí ẹjẹ fún ilé ìdáàbò kan ká má mú ọ̀wọ̀ kan níìsín má fẹ́ kan ó rọrùn àti kan wẹ́ẹ́ sófà ilé fẹ́ kan ẹ̀ lè rí kan o nínú wa alẹ́ ń ti lo ìràwọ̀ sókúlà nínú wa alẹ́ ń ti lo húsùlù nínú wa alẹ́ ń ti lo ìràwọ̀ àkọ́rọ́bù nínú wa alẹ́ ń ti lo ìràwọ̀ sáwùsù nínú wa alẹ́ ń ti lo ìràwọ̀ kọ̀mọ́rù àwọn ìràwọ̀ yìí máa ń wúlò fúnra wọn ni tí ẹni tó ń lo ìràwọ̀ kìnìún tí bá ń bá ẹni tí ń lo ìràwọ̀ àkọ́rọ́bù tí bá ń bá ẹnu tí bá ń dàjà nú níjọ́ tí tí ó fa húsùlù bá dé bá dé bá yóò rìbá torí àkọ́rọ́bù ní ìrànlọ́wọ́ ẹyin tí ẹjọ́ ìrànlọ́wọ́ mọ́sálásí tẹ́lẹ̀ dání mọ́sálásí ẹ bàbá wa inna al-akabira yahkumuna ala al-wara inna al-akabira yahkumuna ala al-wara wa ala al-akabiri yahkumuna ala al-ulama wa ala al-akabiri yahkumuna ulama aba wa asabobi ame leri re ti baba leri re bi eyi dobu de kale yi e da fa baba yi da fa inna al-akabira ẹ wọ dada dada ẹ wo bó ṣe káwọn ṣẹṣẹ wa nù àfa ń sọ pé àtọ̀dọ̀ yìí lòun ti ń gbọ́ ìròyìn àwọn ìyá wa tí wọ́n jẹ́ ìyàwó bàbá wa lérìírí àgbáyé ẹ ń balẹ̀ yanjú ọ̀rẹ́ bàbá rẹ ni o kí mo sọ. Ẹ ń balẹ̀ yanjú ọ̀rọ̀ rẹ bàbá rẹ ni. Ẹni tó bá lè yanjú ọ̀rọ̀ rẹ bàbá rẹ ni. Tún dísáìdì fún ọ̀gbìn lónìí bàbá lónìí ẹ lọ mọ́kàlẹ̀ mọ́ lọ́nìgbò ìtòrí nínú kó lọ ní ìmọ̀yẹ̀mínú àwọn òsì máa rùn nínú kọ́nà wọn lẹ́wọ̀n àbíkọ́nà wọn mọ́kà. Ìtọ́nà méjèèjì ẹni tó bá lè yanjú ọ̀rọ̀ rẹ bàbá rẹ ni. Ó lè sọ pé ó lẹ̀wọ̀n. Ó lè sọ fún ọ mísì kó lẹ̀wọ̀n. Wẹ́ẹ̀yì ó ra ọ̀ṣọ́jà bẹ́ẹ̀ wọ́n ti nọ̀ọ́ tẹ́gbẹ́ wọ́n yọ ọdún ẹ̀kú lọ́jọ́ orí rẹ̀ bí a ta ti yẹ lókùdó láyé wọ́n yọ tó ti kó bẹ̀. Òkùtẹ́ ni ó wà fi ni wọ́n. Ẹni tó lè sọ fún ọ pé káwọn sójà náà tí wọ́n lù ọ bàbá rẹ. Bàbá rẹ nu. Ó tún lè sọ fún ọ pé lọ́dún yìí ẹ lọ mọ́kà bàbá rẹ. Bàbá rẹ nu. Àwọn ọmọ dáwọ́ jọ ní bàtà ó tún rọ lù. Àyíká yìí ọmọ kéwù gan ó wà kóbà lè kéwù ó wà kóbà lè kéwù. Kí ló kọ́ máa yẹn náà mo pa tó kọ́ láì o wọ kó máa lè kéwù aná owó kò tètè yájú mo ná gbogbo àkáàtì kò tètè yájú ẹ̀wọ́ mi tún wá mú góòlù lọ́sọ̀rọ̀ ta lọ́dún tó kéwù. Tó yẹ káwọn máa ná owó wa owó tá a fi ń jẹ gàdí lẹ́gbẹ̀ẹ́ tẹ́tẹ́ ìgbà yẹn ní mọ́tò ní ọkọ̀ gidi rànú wọ́n ní kí ní kọ̀ọ̀kẹ́ wọ́n ní sẹ́kọ̀ọ́ wọ́n ní kò tí kù wọ́n ní wọ́n kó máa. Ọjọ́ bíi mẹ́rin kò lájú. Bẹ́ẹ̀ ló ń àwọn òbí ò ní kọ́pọ̀ wọn ò ní kankan. Ọ ẹni bí à. Wọ́n ò sí ẹ̀yọ́ dúdán. Wọ́n ò ní kankan. Ẹ bá lè dísẹ́ ìdọ̀rọ̀ rẹ bàbá rẹ. Ìyẹn rí bàbá wa àṣàkọ́bì. Bàbá yìí ti ní sàyàrà. Látọ̀dọ̀ ìrú ọlọ́. Mo yé ti bí ẹ bẹ wá nǹkan kó ajá bí tòsí mi lọ́wọ́ àbí ẹ máa rí. Mo lè kú. Kìsì á ṣe kìtà báyìí bẹ́ẹ̀ ni. Kí ló ń dín ọjọ́ ìlú rẹ ayale jẹjẹ abukutani ɛɛ tẹgbẹ ta ɔmọ agbẹjà mẹjọ mọ irọ lọ pa ṣe báyìí bí tó dìbò náà níbẹ wọn ayé wa bẹ ẹyọ bá wa ìfẹ òun ni sàmù kpòfò ìfẹ là ní o ẹ wọ bẹsẹ bẹsẹ ní ìtìlú bíláyì bẹyì gbogbo lọrin àwọn ata tẹtiri lọrin adigun. Nsọ́lẹ̀ mi ò ní di kí n jẹ́ lówó rẹ̀ àní kó má tẹ̀. Ẹja fẹ́ràn ara wa. Ibi táwọn àti láì dára wọn ikú mọ̀ pàmò mẹ́rin. Ẹjọ́ lọ́nba ti yàn kó filẹ̀ síbẹ̀. Kóhun náà sì mọ ara rẹ̀ kó mọ̀ pé àwọn kan bẹ lẹ́yìn. Ó ń tẹ̀lé bàbá. Bàbá wa ní gánmọ́. Àbá gbà mí kí n gbọ̀ ẹ̀ àlìkẹ́ mọ́.
like your own family. Amen. Allah, you courage. That's why we touch the moon. Yes, we touch the moon. You don't mean? Yeah. Yeah. Not that many people alone. I don't talk to anybody. Amen.
lori ta tu bi oda ile keji wala oga send please please abeg you say bo mama kula won ida no mama kula won allah ya'lam ay sunnati al risalah allah abu labi bi tu ba teje ko la ka nabi ni wala ya ko aljini ida kula won awon la won mama kula won christian ni kula won ta ba ko to se se ni e ka tu le gele ni ti gbe set e tu me ni e ba mi kule kule kitara kule kuma zara fa wa imam olo de biyo ko amin ele ko de be bisna ni bi awon ma ke wi ran de ko e ya ke da ni sa ka ma se el ama pe mati e ko ma ke wu e ti ba ko ma ke wu na ba ko ba ku o gugu ji ba ni o ko la ko se yo ke you show on lo pari se musa o se ma ori da woni musa ku si ko ba ni to ko bi to lo ko de be mo ko ma to to mu leyin ko ma bi o mo du meje ni ka na o para di be mo fu si mu yes si e o e yo ga re da ko ma ke on be lese bi ba at least why ni bi a bi 400 ni te te o si ma lo ye ke te ni le leyin e ba ku gan o le woni turi iwo ni wala e ko ma da woni to se na ye o o ma fu e de ke musa re ni ko ko ma se ba fu Mama
ولكن يجب ان يكون هناك اشياء اخرى